Ìtàn yìí ni àkọsílẹ̀ orin àlọ́ tó gbajúmọ̀ yìí tí a mọ̀ sí Òréré Eléjìgbò. Ní ìgbà kan rí, ní ìlú kan tó súnmọ́ ìlú Èjìgbò, ó ní ọmọbìnrin kan tí ó lẹ́wà bí òṣùpá, ìtọ́nà ojú rẹ̀ dàbí ìmọ́lẹ̀, awẹ́lẹ́wà ni, ọmọ pupa bí ọ̀lẹ̀lẹ̀ awẹ́, àtùpà pálọ̀, orúkọ rẹ̀ ń jẹ́ Ẹwà. Ṣùgbọ́n bí Ẹwà ṣe ní ẹwà tó, kò ní ìwà. Ọ̀rọ̀ Ẹwà dàbí ọ̀pẹ òyìnbó tó fi dúdùn ṣẹwà, ṣùgbọ́n ewu tó ń bẹ lára rẹ̀ lé ní igba. Ní ọjọ́ kan, ọba àtijọ́ ìlú Òréré Eléjìgbò ní ọjà Èjìgbò ni ó bá fi ojú kan Ẹwà. Bí ó ṣe fi ojú kan Ẹwà, ojú rẹ̀ rọ̀ mọ́ Ẹwà bí iná. Ọba pinnu lọ́kàn rẹ̀ pé òun yóò fẹ́. Ó fi ọ̀rọ̀ yìí lọ àwọn ìjòyè rẹ̀. Wọ́n sì gbọba nímọ̀ràn pé kò gbọdọ̀ fẹ́, torí wípé arábìnrin náà kàkà kí ìjàmbá ni. Ṣùgbọ́n ọba kọ gbogbo ìmọ̀ràn àwọn ìjòyè rẹ̀ sílẹ̀. Ó sì sọ fún wọn wípé, ẹ̀yin ìjòyè mi, mo ti gbọ́ gbogbo ohun tí ẹ bá mi sọ, àmọ́ mi ò gbà o. Látijọ́ tí èmi ti fi ojú rí ọmọbìnrin yẹn ni mo ti pinnu lọ́kàn mi pé àti owó, ipò, agbára, gbogbo ohun tí mo ní ni màá fi fẹ́. Bóhùn yìí kẹ́ gbà, bóhùn yìí kẹ́ má gbà. Ẹ sì má gbàgbé wípé o, àṣẹ ni ọba ń pa, ọba kì í dábàá. Ọba rán àwọn akíkanjú jagunjagun rẹ̀ lọ sí ìlú Ẹwà. Ó sì sọ fún wọn wípé gbogbo ohun tó bá ti fẹ́ ní kẹ́ ẹ fún. Àwọn jagunjagun ọba wọ́n kọjá lórí omi, wọ́n gba inú igbó kọjá, wọ́n sì kọjá lórí òkè ńláńlá, wọ́n dé ìlú Ẹwà. Ní kété tí Ẹwà àti àwọn òbí rẹ̀ fi ojú rí àwọn jagunjagun ọba ni wọ́n tẹ̀lé wọn. Bí wọ́n ṣe ń gba inú igbó kọjá, lẹ́wà bẹ̀rẹ̀ sí ní máa kọrin. Gígé làbá gé, gígé làbá gé, kémi sùn gọ́dọ́gbọ́n títí yanrìn yanrìn déjìgbò ọkọ mi yo. Òréré Eléjìgbò, Òréré Eléjìgbò. Wíwọ́ làbá wọ́, wíwọ́ làbá wọ́, kémi sùn gọ́dọ́gbọ́n títí yanrìn yanrìn déjìgbò ọkọ mi yo. Òréré Eléjìgbò, Òréré Eléjìgbò. Ìyá máa ike, bàbá máa ike, bàbá máa ike o. Òréré Eléjìgbò. Ní kété tí wọ́n débi adágún omi tó jì, lẹ́wà bá takú, ló bá lóun ò lọ mọ́. Àwọn jagunjagun ọba wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Ó sọ fún wọn, adágún omi yìí ó ti jì jù, a kó gbogbo rẹ̀ kẹ́sọ́ dilẹ̀. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn jagunjagun ọba tí wọ́n kó omi náà tí wọ́n sọ bẹ́ẹ̀ dilẹ̀, Ẹwà àti àwọn òbí rẹ̀ ó tẹ̀lé wọn. Ní kété tí wọ́n tún débi òkè tó gùn tí ó fi ojú kan oòrùn, Ẹwà bá tún takú o, ni kò bá lọ mọ́. Làwọn jagunjagun ọba lọ́ọ́ lọ́ba pé ṣé kò sí, kí ló fẹ́. Ẹwà bá wo òkè náà, ló bá sọ fún wọn, òkè yìí ó ti gùn jù, kí ló dé gan? Ẹ wo gbogbo rẹ̀, ẹ sọ̀bẹ̀ dílẹ̀. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn tí àwọn jagunjagun ọba wó òkè náà tí wọ́n sọ dilẹ̀, Ẹwà àti àwọn òbí rẹ̀ ó tẹ̀lé wọn. Wọ́n dé ìlú Èjìgbò. Nígbà tí wọ́n dé ìlú Èjìgbò, wọ́n kọjá ní ara ọjà Èjìgbò. Ẹwà bá takú sí ọjà Èjìgbò. Òréré Eléjìgbò. Ṣebí bí aláta ṣe ń tata, lẹ́lẹ́ran ń tẹran. Bẹ́ẹ̀ láláṣọ ń taṣọ, tí inú wọn ń dùn pé ajé máa bù bàjẹ́ lénìí, tí wọn kò mọ̀ wípé kàkà kí ìjàmbá fẹ́ ṣẹlẹ̀. Lẹ́yìn tí Ẹwà takú, àwọn jagunjagun ọba bá bẹ̀ pé a ti dé Èjìgbò, ẹ jẹ́ ká máa lọ sáàfin. Ló dá wọn lóhùn. Nígbà tó máa sọ̀rọ̀, ló bá sọ pé ìwọ, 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 ẹ wá bí báyìí.
ọjà yìí èrò ti pọ̀jù bẹ́ẹ̀ níṣẹ́ náà ń dí mi lọ́nà wọn jẹ́ kí n rìn. ẹgẹ gbogbo wọn bí wọ́n ṣe gégi inú gbó wọ́n sì ṣe bẹ́ẹ̀. Ẹwà àti àwọn òbí rẹ̀ ló kọ́kọ́ gé bí wọ́n ṣe ń gégi inú gbó. Lẹ́yìn náà ni wọ́n kọjú sí àwọn ọlọ́jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fara pa. Bí ọkọ ṣe ń du ìyàwó bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ń du ọ̀rẹ́ tí gbogbo wọn sá àsálà fún ẹ̀mí wọn. Ọjà dàrú. Ṣèbí ní kété tí ọba ṣe gbọ́ pé Ẹwà ti dé ìlú ló ti pe àwọn akọrin àwọn ìjòyè rẹ̀ pé kí àwọn lọ fi ijó ayọ̀ pàdé Ẹwà. Bí wọ́n ṣe jáde láàfin wọ́n rí ẹ̀jẹ̀ lọ́tún ẹ̀jẹ̀ lósì. Ìlú ti dàrú. Àwọn ìjòyè káwọ́ mórí bẹ́ẹ̀ ni àwọn onílù kígbe. Kábíyèsí wò rárá ló bá pariwo ta lẹni tó lórí láyà láti wá kógun ja ìlú Èjìgbò. Kọjú sí mi ọmọ akíní mímọ̀ kì í ṣojo eégún ilé ni mímì kì í ṣe ní àrífín ààfin ilé ni mímì kì í ṣe ní àgbáláyà. Bọ́ síta. Ní kété tí àwọn jagunjagun ọba gbóhùn ọba ni wọ́n sáré lọ síbi tó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè ni wọ́n ṣèṣe ṣùgbọ́n ọba sàsálà fún ẹ̀mí rẹ̀ bí ọba ṣá ń sáré tó ń ṣubú bẹ́ẹ̀ ni àwọn jagunjagun rẹ̀ sáré tẹ̀lé. Ibi tí ọba ti ń sáré ló ti pàdé Ọ̀sanyìn lọ́nà. Ọ̀sanyìn ló gba balẹ̀. Ọ̀sanyìn ló bẹ̀ wọ́n pé wọ́n gbọ́dọ̀ pọ̀ ọba àìjẹ́bẹ̀ irú ọba náà bá ti di eṣiṣilẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nílùú. Ìlú dàrú. Ogun ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kú nítorí wípé ọba kọ̀ kò gba ìmọ̀ràn. Ìtàn yìí kọ́ wa wípé agbára láìsí ọgbọ́n láìsí ìmọ̀ kì í yọrí sí ìfẹ́ àmọ́ a máa yọrí sógun a máa yọrí sí wàhálà a sì máa yọrí sí kàkàkí ìjàmbá. Gígé làbágé gígé làbágé kémi sùn gánàgbà títí yarí yanù gbé jù bọ́ ọ̀nìyàn èkó lélẹ̀ lè jù